Alajo adugbo. Láàrin bàbá alájọ. Ẹ káàárọ̀ bá. Ẹgbẹ̀rẹ̀ akú pọ̀pọ̀ ṣe ṣe. Gbogbo ti ń jarí kọ́lọ̀ sáànù. Ṣé ò sí? Máàmù mi ní bá ti gbọ́dọ̀ yín yóò ti yé yín. Ó yé mi. Kí ni ò yé yín bẹ́ẹ̀? Máàmù mi bá débi yóò yé yín, ẹni kò yé yín. Òṣèlú wa ní yé yín. Ẹni tó ní àwọn oyè tó wà jọ. Kò wá sówó àjẹ́ ló wà ní báńkì. Ó wà ní báńkì. This is plain. Torí kí ni bó àrá yín máa ń pọ̀. Ẹ dákun ṣe bí báńkì náà ní kówó sí àbí báńkì ló wà. Yóò ṣe wá wà báńkì ọ̀la lọ́dún á sì rẹ̀rìn ọdún àwọn ẹlẹ́yà ó jẹun àwọn ará òkè ọ̀hún òkè ọya òkè odò gbogbo wọn ní òwà tí wọ́n jẹun kí wọ́n ní ká máa sọ fún wọn tẹ́ bá sọ pé kò sówó ńlẹ̀. Kára sàlẹ̀ gan wa ó dẹ̀yìn ọdún. Ẹ wo ẹ má jẹ́ n parọ́ fún yín ẹ má jẹ́ n parọ́ fún yín mo mọ̀ kówó sí báńkì. Ẹ̀sùn àmọ̀mọ̀ ẹ wo ẹ máa dẹ́sẹ̀ sí ẹ gbóná ṣé kí ẹ sẹ́yìn lẹ́yìn gbóúnjẹ kì ẹ rántí ẹ yà sọ́dọ̀ mi ẹ gbóúnjẹ wa ibi náà ti pè yín ibi náà ti pè yín pé àìmí alájọkọ́ náà ní ẹ gbóúnjẹ fún o ẹ gbóúnjẹ lọ ẹ wá ń gbóúnjẹ fún ẹ wá rò pé mi gbọ́ èmi gbàgbé nǹkan ó wà nínú mi mo ṣe kó wọn lọ báńkì pé ẹ ní rí ẹran rà débi fẹ́ èrò oúnjẹ sí débi fẹ́ wàá gbóúnjẹ fò mí lọ́dún ìlú ẹ ṣẹ́wọ́n ni gbé tọ́ máa fà mò ń gbé tọ́ máa fà èmi ò gbádùn. Ẹ sọ wá fẹ́ nà mí ni. Ẹ lè jìyà. O fẹ́ bèkú. Ẹ jìyà àfa àgbòdo rẹ wà lẹ́tọ̀ láti padà sáwà síbò mo ní ẹ jìyà. Ẹ dá wo àjọ kú bí ni o. Kódà àjọ kú bí owó àjọ ní gbà débi pé ẹ rò wọ́n fi yín rí ibi yóò pa ìpínlẹ̀ ọ̀kan. Something must kill a man.